ọ̀rọ̀ ń bárò márò fọ́ o ẹ̀fọ́ ń bárò má jẹ́ kọ́ ẹ̀jẹ̀ ń kọ́ lọ́jọ́ bí o ọmọ gbọ́ làwọn máa rí jó. èèyàn tó lọ́jọ́ ni mo fẹ́ kí àríjó Jamiu Ọmọgbọ́láhàn mà ní kíkí tọ́ sí. gbogbo June 23 lọ́jọ́ bí Jàmọ́ bàbá Yọ̀kà bàbá Oyintomi wá o ní mọ̀ṣì tọmọtọmọ nínú ọlá ńlá ni wá fi ṣọdún rẹpẹtẹ. bàbá Faruku Àyìndí o ní tẹ́ láéláé Olúwa ṣínà Ayọ̀mí àdìrún àdìgbà fún ọlọ́lá ọba Wáídù lókè ọlọ́jọ́ bí o. àríjó Jamiu gangan ni mò ń kúkú ń ké sí. Àlàó bàbá Àlàó mo kí ọ fún tọjọ́ àbí rẹ kí o ṣọdún mọ́dún ni mo tọrọ fún ọ. bàbá Ọmọgbọ́láhàn kìkì ọlá súnmọ́ bí oríkì rẹ gangan ni mo fẹ́ máa kí pẹ̀lú ohùn tó dùn. Àlàó ojú àmàrò lówó ẹ̀sà ògbín ara ògbójò ẹ̀sà ògbín ara àgbòjò ẹ̀yin lọ́mọ oníke bọ́lùmọ́ mọ́yìnmọ́yìn egungun a máa dùn jẹ́ àríjó Jamiu ọ̀lẹ̀ egungun a máa dùn létè bójò yín bá ti pé eégún ọmọ òjò ní sákìjò kíjò ẹ̀yin gangan lọ́mọ ẹgbẹ̀rún èkúrú ẹgbẹ̀rún àkàrà ẹgbẹ̀rún ìwòwò nínú ilé bàbá tóbi ọlọ́mọ bàbá Àlàó kìkì ọlá bàbá Faruku Àyìndé máyégún bí o bá ń gbọ́ mi o mo kíkì ń kì ẹ́ fún tọjọ́ bí rẹ ni. bàbá Oyintomi wá o ṣebí wọ́n ṣá lọ́mọ ológbìn mọ̀ọ́lẹ̀ ọmọ àpọ̀n kébí ẹ̀ ní pọ̀nmọ́ ṣọ́bọ́yọ̀ ké ọmọ ní kèmí òjò tọ̀ya ẹ má ṣe gbé mi lọ fún ọ̀yàgùn kan yín mi òjò tó ṣà ẹ má ṣe gbé mi lọ fún òṣà láwẹ̀ ṣebí kémi ìwádìí ké àmúṣe ẹ̀yìn ọmọ ní ké ẹ̀yìn gẹ́dẹ́ eégún dín mẹ́fà ló gbìn lé èmi níṣe tó bèrè ó máa wo pàká ló dín mẹ́fà nígbàlẹ̀ èmi níṣe tó bèrè ó máa wo ẹ̀kú ló ṣe mẹ́fà mo lò kó pẹ́ wá aṣọ egungun bó ṣe lu kámi lára bí ajere ẹ̀yìn kùlé ògbín ní ìgbàlẹ̀ ò ti gbòròṣẹ̀ ò ti gbàlẹ̀ṣẹ̀ eégún tó bá ti gbòròṣẹ̀ aṣọra ajá kíkọ gangan èyí tó bá ti gbàlẹ̀ṣẹ̀ ajá kíkọ aṣọ ògbìn ara ògbójó wọn kì í fọkọkọlẹ̀ nígbàlẹ̀ àríjó Jamiu o mo ní bẹ́yìn ọba fọkọkọlẹ̀ nígbàlẹ̀ òkùnkùn sábàbà tó bí lọ́kọ ni mo lè rí o ní fọkọkọ bàbá mi ẹ̀ṣà lólo pín mo lẹ́yìn òyà tún ké sí okú ọjọ́ bí rẹ o Àlàó bàbá Àlàó bàbá Ọmọgbọ́láhàn kìkì ọlá gbogbo June 23 lọ́jọ́ bí rẹ̀ aṣọ́dúnmọ́dún o àríjó Jamiu Ọmọgbọ́láhàn aṣoṣù mọ́ṣù nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra bàbá Yọ̀ká o àṣeyí ṣe púpọ̀ rẹpẹtẹ o. bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin wì sí yín létí ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Ìyè ni Ìjẹ̀bú Waterside lè mí kúkú ti wá ọmọ Ìwòpin Àjídàgbọ̀n lè mí Ìdòwú ọmọ Ògúnbàjò.